Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Olórí Kíra. Lábala òwe òun la wà yìí níbi tá ti máa ń mẹ́nu bà òwe Yorùbá lọ́lọ́kan òjọ̀kan tá sì máa ń sọ ìtumọ̀ àwọn òwe náà. Lónìí a máa mẹ́nu bà òwe méjì, a ó sọ ìtumọ̀ wọn lọ́kọ̀ọ̀kan. Òwe àkọ́kọ́ tá fẹ́ sọ lónìí, òun ni Yorùbá máa ń pa báyìí wípé àbí ìkọ́ àkọ́ọ̀gbà ìta ni wọ́n ti ń kọ́gbọ́n wálé. Àbí ìkọ́ àkọ́ọ̀gbà ìta ni wọ́n ti ń kọ́ ọgbọ́n wálé. Ohun tí òwe yìí túmọ̀ sí ni pé tabarẹ́ni tó bímọ tí ò kọ́, àbárẹ́ni tó bí ọmọ tó ń kọ́ ọmọ ṣùgbọ́n tọmọ náà tó kọ̀ tí ò gba ẹ̀kọ́, ìta náà ti ń kọ́rú àwọn ọmọ bẹ́ẹ̀, ìta náà ti ń kọ́ wọn wálé. Òwe kejì òun ni wípé òun ni Yorùbá máa ń pa báyìí pé a kì í lọ́kànjúà ká mọ̀ ara ilé ẹni ní sọ fún ni. A kì í ní ọ̀kánjúà ká mọ̀ ara ilé ẹni ní sọ fún ni. Tábá ó ṣeéṣe ká níwà tí ò dára, ó sì ṣeéṣe fún wa ká má mọ̀ pé wà tá ní yìí kò dára. Ṣùgbọ́n àwọn tá